bó o lóko ọdẹ ṣe rí lónìí. ẹ wo oko ọdẹ ò dá léni àmọ́ nǹkan tó ṣe gbogbo àwọn ẹran oko ọ̀hún gbogbo wọn pátá ló sáwọ gbó lọ. ọ̀hún Ọdẹ́yẹmí èyí tó gbé lọ́wọ́ nǹkan àbẹ́lẹ̀ ìjẹran kò lé àbágé sínú kòkò kan lọ́lọ́nà fún fọkàn rẹ̀ balẹ̀ ó rí gbogbo àwọn ẹranko tí ẹ láwọn sáwọ gbó lọ ẹsẹ̀ ara wọn ni wọ́n èrè padà wókò etílé lọ́la tó bá dọ̀la tó bá lóko ọdẹ ẹran tó bá rẹ́sẹ̀ walẹ̀ lọ́ọ́ pabọ̀ ńlé ṣùgbọ́n tó bá parọ́ ẹran báyìí lọ́la mo tiẹ̀ jẹ́rìí ẹ má padà wálé o ti gbọ́ mo tiẹ̀ jẹ́rìí rẹ ọ̀kárí wo mo fẹ́ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. bàbá mi ẹ wo nǹkan kan bẹ lọ́kàn mi tí wọn ò sì mọ bí wọn ṣe sọ fún yín. béèrè ọ̀rọ̀ kan sáà ní wo káfọ̀bẹ bu ẹnu láì sọ àti pé ibi ọba wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí ní tó bá wu ọmọ ní ibi bàbá rẹ̀ bí mi tó bá wà níkànnì mi ń ṣe fún ọ. bàbá mi ẹ wò lóòótọ́ lẹ kọ́ mi ní pípa mo mọ̀ pa ẹ sì kọ́ mi yíyìn mo mọ̀ yìn àmọ́ ẹ̀wù kan bẹ lọ́kàn mi tí mo sì fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ lórí ẹ̀. wù Ọdẹ́yẹmí kí n lè wù ọ̀hún kí ni wù ọ̀nù ìlú yìí tó rò pàgbára mi ọ̀ká kí n lọ nawọ́ sínú ìlú ìtẹ́nìkan sọ pé ọmọ ta ni ọ́ béèrè sẹ́ ẹ wù ọ̀hún ni ọjẹ́ mọ̀ á sì ṣe fún ọ. bàbá mi ẹ mọ̀ pé nínú ìlú wa ìwọ́n máa ń jò. bẹ́ẹ̀ni. ṣe rí ọdún ìdíje tọdún yìí mo fẹ́ bá wọn kópa mo sì fẹ́ gbégbá orókè. Ọdẹ́yẹmí ìwọ ń jó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. rárá o. ẹni tí èbá jò lè bá wọn kópa ń dijó tó bá jẹ́ pé ń pa ká pé àyìn ìbọn ní ìsìn ni ń pè bá wọn kópa pé wọ́n ló gbégbá orókè tó bá yẹ pé ká dẹ̀gbẹ́ ni mo mọ̀ pé wọ́n ló gbégbá orókè àmọ́ ti jó ìran bàbá wa èjó iṣẹ́ ọdẹ ìran bàbá wa ṣe àwa la sì í sóògùn a sì lóògùn lọ gidigidi ni tó bá fẹ́ jogún oògùn jẹ́ ń gbọ́. bàbá mi ẹ mọ̀ pé kò sí nǹkan tẹ́ ṣe tìrì ẹ ràn mí lọ́wọ́ bàbá mi ó wù mí ni ẹ dákun bàbá mi. ọ̀dà tẹ̀lé ń wọlé ó ní bá a ṣe ṣerú ẹ̀. ń ta mi o. pẹ̀lẹ́. ń ta mi. yóò ta ọmọ. síbi tí bí mo ṣe ń tàyàn mi. ọwọ́ mi wọ́n mi. ń ta mi. yóò tán ni jọ́ wọ̀ dáadáa. Ọdẹ́yẹmí. bàbá. gbẹ́rẹ́ tí mo ṣe hàn gbẹ́rẹ́ kìá ni béèyàn bá ṣe ẹgbẹ̀rún lọ́nà gba tí wọ́n bá dojú kọ báyìí kò sí tí wọ́n bọ̀ lẹ́rù láti bá wọn sọ̀rọ̀ tàbí láti bá wọn jà ìkìyà kan rán ni nínú kìyà ọ̀hún mo tún wá fi ẹ̀yọ́nú sí i sọmọ pé kò sígbàkigbà tí òrí ọba fojú kórùn tí ò ní yọ inú ọlọkùnrin ọmọ yọ sí ọ inú olóbìnrin ọmọ yọ sí ọ ọkùnrin ìlú yọ yọ́nú sí ọ àgbàlagbà ìlú yọ yọ́nú sí ọ ọmọdé ìlú ọ yọ́nú sí ọ àgbà ìlú ọ yọ́nú sí ọ babaláwo ọ yọ́nú sí ọ àwọn ṣègùn ọ yọ́nú sí ọ. Ọdẹ́yẹmí ọ wá rí o ìkìyà tí mo ṣe fún ọ èyí ò pé kọ́ ọ wá máa rágbà fín o kò pé kọ́ ọ sọ pé bóun ni tàwọn ajúnilọ́sẹ̀ jẹ́ o torí pé bọ́mọ eke bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà o àkìsà kí n wí bí ò ṣe pé ìrírí ó ti yọ má rágbà fín o má kọlu àwọn ajúnilọ àmọ́ pé ẹnìkan fẹ́ kú ọ láyà jẹ kì í ṣe lórí èpè mọ́ ó ti gbọ́ ọ wá rí ọ̀rọ̀ tí mo bọ́ sọ láìrọ̀lẹ́ àná ń pa tó ní díje tá à ń sọ̀rọ̀ ẹ lọ ọ wà á wá bi tí àwọn alárìnjó bá wà láàrin ìlú yìí ìbáṣe lẹ́yìn odi ìlú yìí ni ọ lọ kọ́ bí ẹ ṣe gbọ́sẹ̀ jó bí ẹ ṣe gbọ́wọ́ ọjọ́ ní ti pé ẹ ṣe díje o fìyókù lẹ́fẹ̀ẹ́ mi. ṣé tí n bá kọ ṣé n ó gbégbá orókè nínú ìlú wa. àtìgbà orókè ni o àtìgbà òkè ọ̀hún ni ìwọ fìyún lẹ́fẹ̀ẹ́ mi so ti gbọ́ àmọ́ kọ́ sátì ẹ̀ lọ́kọ́ bí ẹ ṣe ń gbẹ́sẹ̀ rẹ̀ lásán ó ti tán ọmọ dáadáa ó ti dọ́kùnrin nù ǹdẹ́ gbẹ́rẹ́ jìgì dídẹ́ gbẹ́rẹ́ jìgì. bàbá o. ẹ wo ṣé gbogbo ijó tí mo kọ́ yín pátápátá lẹ ti mọ̀. bẹ́ẹ̀ ni ọ̀gá wa. àwọn ọkùnrin tó kùn dà. ìwọ ń tiẹ̀ Àdìgún tí ń gbé lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn kọ́. mo yálé wọn ọ̀gá wa o bàtí mo débẹ̀ ó ní bàbá òun rán òun iṣẹ́ tóun bá jẹ́ bàbá òun tán òun ò wà. yẹ̀yẹ́ wo alágẹmọ ti bímọ tiẹ̀ àìmọ́ ń jó ó kù sọ́wọ́ yín. ẹ wo gbogbo yín pátápátá bí ó ṣe yẹ mí láàfin òun ni mo fẹ́ kẹ́ ẹ ṣe ẹ̀yin oníjó apẹ́pẹ́ òun dà. ó yá ẹ jẹ́ rí ó yá. ó yá
rẹ burú ni ṣé bí mo ṣe kọ́ ọ̀nù gbogbo sá ń gbé gbogbo yín ń gbẹ́sẹ̀. ẹ mọ́ bínú ọ̀gá wa yín jó dáadáa. ó yẹ lọ tún mú ẹ tún mú. ẹ̀yin onílò ya. ọjà wèrè ni ẹni dákun ṣé ọ lè gbé ẹsẹ̀ yìí. mo ń gbé ọ lè gbé ẹsẹ̀ ni. mo ń gbé dákun mo bínú. ẹ wo ẹ̀yin onílù ṣé ọ lè fi jó kòtò ọ rí ọ ẹ lùlù fún mi. ẹ lè kọrin ní ẹ lè kọrin. ó yá lùlù. owó la fi ń kọ́lé owó la fi ń bímọ owó la fi ń sọ́yà owó. ó yá tún mú. ó yá. sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà ìran arábà fi lọ bá pa ẹ̀sọ́ kò yọ ọmọ wẹ̀ lódò ìkòyí òrógùnjà wọ́n yìnbọn lura wọn ìkòyí lọ máa kú ronto ọmọ ronto ọmọ àgbààgbà kò yí tó gbọ́dọ̀ ọkù rẹ̀ tó lọ lé gbà. ẹ yóò dá fún akígbe ọmọ mọ̀ ṣe. àṣẹ ara yóò ní gbóhùn lẹ́nu rẹ̀ ọ̀ ní sàsọdáràn kábíyèsí o ẹsẹ̀ ọdún ni ẹ ṣe tẹ̀mí ìtòwótọ́mọ. ẹ̀yin ará ìlú Adákẹ́jẹ́ o àmọ́dúnkọ́jú ọpẹ́ káṣí ọpẹ́ lé gẹ́gẹ́ bí ìṣe wa ìlọ́lẹ̀ ọdún Ìlàṣù àti ṣèyún lójúbọ ibi ọwọ́ àkù sí ó kú bá ṣe jọ tí gbogbo ọgbà yagiyagi táàmù ní ọgbà ìjọba yẹn. ẹ̀yin kí wọ́n kùlù bọ́ọ̀dì gbogbo rẹ̀ ọ̀sán sùn àbí ìyálóde. Yo,
mo kí gbogbo ẹ̀yin aráàlú o ìlú wa yóò ní bàjẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọdún ní ó tún ṣojú ẹ̀mí wa gbogbo àwọn aṣojú ìdílé kọ̀ọ̀kan wọ́n ti wà ń bì. Àlàní ògún ọ̀rọ̀ kin bàbá ọ̀yàǹde wá aṣojú bàbá rẹ ọ̀kadì ọmọ dáadáa. kábíyèsí o mo dúpẹ́ tẹ́lẹ̀ ìṣàṣojú bàbá mi kájú pẹ́ lórí kí bàtà sì kú láti pẹ́ lórí. ẹ̀yin ìlú mòye o mo kí gbogbo yín o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ọdún ìjẹsùn tá à ń ṣe lọ́dún yìí èmi Àlàní ni mo wá sojúṣe bàbá mi lọ́dún tòní yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àwa là ń gbóríyìn fún yàn bẹ́ẹ̀ ni ẹni táwa gbóríyìn fún ní ọdún tòní nídìíjọ́ tọ́jọ́ nínú àwọn ọkùnrin ń lọ Ọdẹ́yẹmí. ṣé ẹ wá rí nínú àwọn obìnrin ẹ dájú gbóríyìn fún náà kó ní kálukú yín kó jorí ẹ̀ mú o kórì mi mọ́ takò èmi o kórì tèmi mọ́ takò èmi o. ṣé ẹ wá rẹ̀ ń táwa gbóríyìn fún nínú àwọn obìnrin tá a bá ní figbá kọ̀ọ̀bù kan nú ńlá mọ̀ pé. káre yọ yìí ọ. ṣé ẹ wá rí ẹ̀yin tó kù náà ẹ mọ́ fi ṣèbínú ṣé ẹ rí ìwòye ọdún tó ń bọ̀ èmi nígbàgbọ́ pé yóò kún ẹ̀yin náà torí mọ̀kànmọ̀kàn ni yóò kàn yín tẹ̀ bá ti ṣe ìmẹ́lẹ́ ṣe gbọ́ kábíyèsí kò jẹ́ bó ti jẹ́ àbọ̀ mi rèé o. ẹ káàdì. kábíyèsí àbọ̀ owó àbọ̀ ọmọ ọ̀káre o kábíyèsí bàbá kábíyèsí a rí yín pẹ́ o ẹ pẹ́ fún wa o ẹ̀yin ìlú yọ ìyá o aṣọdún jẹ́sù ní àlàáfíà ó tó a yọ yẹ wa kò ní yẹ ẹ lẹ gbogbo àkókò tá a lò nínú gbèsè ayé wa ọlọ́ọ̀ni yóò bu àrùn. kábíyèsí ọ̀làlà tó laṣu ọ̀bẹ ibi ire lọ́la sí àdúpẹ́ o ìrè ó tó a lórí. ẹ bá fojú inú wò ní ìsìn ẹ rí i pé àsìkò bàbá wa lọ́dún èsì ń gbà tá a ṣe àgántọ̀wọ́ àlàbòsùn abẹ́ẹ̀kọ́ tọdún yìí náà tó ní yọ̀ọ̀rọ̀ àpẹ̀sẹ̀ ọbẹ̀ náà tó sì tún laṣu iṣu tọdún ètí wa ń bọ̀ yọ wà á tàrí fún ajẹ yọ yá o. owó yí ẹ̀mí àgbà ọ̀rí. ẹ wá sọ di ohun kókó sọ tùtù lókù. ẹ sórí rẹ ẹ fọ pawú ẹ fèrè ìjòbí ẹ rí gbogbo ẹ̀yin ọmọge wa ẹ ò ní sílé wọ̀ ẹ̀yin ọmọkùnrin wa náà ẹ ò ní gbégun eléegun ọdún yìí dùn o tẹ̀mí ojú báyìí lọ nígbà tí wọ́n bá dẹ̀ mí ẹ rí i pé olórí náà ó ti mọjú àwọn ọmọge mi jọ. olórí ọ̀tá ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó pátápátá àtẹnigbégbó orókè àtẹ̀yìn alátẹ̀lé gbogbo yín lẹ ṣoríire ẹ̀bùn wà fún yín o ọ̀kẹ́ àìmọye owó ni mo ti ṣètò lẹ̀ fún yín ẹ̀mí yín ni ó sì na ẹ ní fi wà àìsàn ẹ ní fi ro ẹjọ́ ṣáàrí ẹ ti mú náà mẹ́nu yòó ara èmi náà wà lọ́nà. ọ̀ya ẹ tún papọ̀ ẹ káre. ọ̀làlà ìwọ́lá. Ìwọ́lá
gbèje. ẹkùn àbíkú má gàrẹ́gàrẹ́ lọ́dọ̀. akíjùlù igbó alákẹ́dùn o ẹ ta gìrìgìrì wá kẹ́ wá gbìrè wá o. tí gbọ́ bá díjú. ẹ dúró náà ta ni ó fèsì jókòó ta ni ó de ejò mọ́ fìlà kó tún gbé iná kárí àfi ẹni tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run rẹ̀ bá ń polówó tantantan ẹ̀yin àdìsá náà àkọ́tàgìrì ejò pátákó ẹ̀fọ̀n kàkàkà ní ìtajà lẹ́nu kí ló dé ẹ ti ṣe kí ló dé tẹ́ ń pè mí nípa ìjayà. bàbá a gbọ́ pé gbogbo aráàlú akíndóró wọ́n ti gba gbogbo owó èrè oko wọn a sì fẹ́ kógun jà wọ́n àṣẹ sì ti gùn. bàbá o ẹ fún wọn láṣẹ kẹ́sì fọ̀nà bá ṣe rìn. olè ìgárá ọmọ ti bọ́jà. ẹ fẹ́ kẹ́rù ó ti wá dà ẹ wò mí wò ifá ògún dábèdè òun ni wọ́n tẹ̀ fún yín ògún dábèdè olè olórí olè òun ló dàgàrà owó fún alára lówó lọ́wọ́ ògún dábèdè olè olórí olè òun ló dàgàrà owó fún ajérò lówó lọ́wọ́ ògún dábèdè olè olórí olè òun ló dàgàrà fún ọ̀ràngún àga ó forí ìtẹ́sowó òun ni ó wá dàgàrà owó fún yín lọ́jọ́ tòní o gbogbo yín lẹ mọ̀ mí ẹ mọ̀ mí lánàá kó tó dòní ẹ mọ̀ pé èmi ò ní omi méjì tó jomi wẹ̀ṣẹ̀wẹ̀ṣẹ̀ lọ ẹ tara ṣàṣà ẹ ta kankan bí olè ti wúre ọ yẹ fún mi lómi mi. èyí wáṣẹ́wáṣẹ́ orí ògùn. ọlọ́mọ fòde sọ̀rọ̀. ẹ tara ṣàṣà ẹ fún baba níjẹ wọn. ta ni ẹni náà tó mọ ohùn ìdùnnú mi tó ń fọ́n sí mi létí báyìí mo ti gbọ́ ohùn ìfọ̀n yìí gbẹ̀yìn nígbà tí bàbá mi wà láyé táwa ló lè jẹ́ o. Ọdẹ́yẹmí aṣẹ́wó ló ń dààmú mi látàárọ̀ nínú igbó yìí. alámọ̀ pé tèmi nìkan ṣoṣo bóyá ló mọ̀ pé tí ìgbín bá fà ìkara àwọn ọmọ ń tẹ̀lé. Ọdẹ́yẹmí àmọ́ pé. ǹjẹ́ o mọ̀ wípé mo gbọ́ ohun àrà kan lẹ́nu ẹ lónìí. ohun àrà bíi bò. sórí ìfọ̀n tó mú dání ó jẹ́ ohun ẹ̀wù fún mi tí mo máa ń fẹ́ gbóhùn ẹ̀ ní gbogbo ìgbà tí mo kọ́ lára bàbá mi kí bàbá mi tó kú. ṣé pé nǹkan tó ń sọ ni pé ìwọ náà lè fún ìfọ̀n yìí. bẹ́ẹ̀ ni Ọdẹ́yẹmí. alámọ̀pé ọ̀ parọ́ rí àmọ́ ò pa ilé irọ́ ni. Ọdẹ́yẹmí èmi ń parọ́ èmi ń pa irọ́. ó dáa ò parọ́ àmọ́ ibi tí ò bá ti sílẹ̀ lèèyàn ń jiyàn jákàjì òun rè. ó dáa náà kí ló fẹ́ fún fún. ó dáa ọ̀ fún un. ìfẹ́ o làkọjá
ìfẹ́ o làkọjá o olólùfẹ́ mi gbà mí gbọ́ olólùfẹ́ mi gbà mí gbọ́ o fọyín. alámọ̀ pé tèmi. ṣé o mọ̀ pé ìfọ̀n yìí ohun ìdùnnú mi ni ohun ayọ̀ mi sì ní pẹ̀lú. àmọ́ pé bóyá lo mọ̀ pé tí n ò bá ní ọ nínú ìgbésí ayé mi mo lè kú kékeré. ọlọ́run ò ní jẹ́ ó kú ẹlẹ́dàá mi ò ní jẹ́ ó kú ọ̀dẹ́yẹmí so wá rí gbogbo ohun tó ń bá mi sọ láti ọjọ́ yìí tí mò ń tìkọ̀ wọ́n á fi àsìkò yìí dá ọ lójú pé mo ti gbà ọ gẹ́gẹ́ bí ọkọ mi. àmọ́ pé ọ̀dẹ́yẹmí. irọ́ ni o. bẹ́ẹ̀ ni. dákun ṣé kò ń ṣe pé bóyá o fẹ́ mọ́ ọ tàn mí. rárá o ọ̀dẹ́yẹmí mo gbà ọ gẹ́gẹ́ bí ọkọ mi. Elédùà ò mọ̀ ṣe o tó jẹ́ kí nǹkan tó wù mí kó di tèmi àmọ́ dúpẹ́ lọ́wọ́ orí mi. ọ̀dẹ́yẹmí má wulẹ̀ já káwa kárẹ́yìn mọ́ jẹ́ tètè mọ́ lọ bí tí ìyá mi rán. kó mọ́ lọ síbi tí ìyá rẹ̀ rán àbí kájọ lọ. ìyún náà dáa kárìn kápò ìyẹn ní ìyẹn. Ọdẹ́yẹmí ti rólùfẹ́ rẹ̀ ẹ̀rín pẹ̀lú rẹ̀ kan. Ọdẹ́yẹmí ti rí ìfẹ́ rẹ̀ kò máa lè sùn mọ́. ìyá mi ẹ mọ̀ bọ̀. ẹ rà yà. ǹlẹ́ o kọ́ mi. ìyá mi ọdẹ́yẹmí tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín gbogbo ìgbà ni ó mọ̀ ọ́n ràn mí lọ́wọ́ ń lò lù wá. ràn ọ́ lọ́wọ́ àbí. ara ò yá mi kò sí nǹkan kan olùrànlọ́wọ́ lásán ni. ọmọ bó ni wọ́. ọmọ agboolé ọdẹ bíi ni. ta ni bàbá rẹ ń bí. ọmọ Ògúnlékè ni. ọmọ èèyàn pàtàkì sí ni ọ́ o ṣeun ọkọ mi sórí ọmọ mi yìí fi báyọ̀ sí o ojú kan ẹ̀pà